Kú dédé àsìkò yìí gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé bàbá wa a gbé yín ga fún àánú àti ojú rere ńláńlá o láti rí oṣù tuntun ìyẹn ọjọ́ kìíní nínú oṣù kẹwàá. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín Ọlọ́run aláàánú olùfẹ́ wa ọ̀wọ́n. Nínú òfin nínú ọlá ẹ pa wá mọ́ ọmọ pándọ̀rọ̀ wa ń dàgbà. A gbé yín ga Ọlọ́run ìyanu fún àyájọ́ ọjọ́ òmìnira fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ tá ò gbéyẹ̀wò lé ní kó ṣayé àtọkàn wa ní rẹ̀ kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kìíní oṣù kẹwàá. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé àwọn àdúrà fún orílẹ̀-èdè rẹ. Àdúrà fún orílẹ̀-èdè rẹ. Àwọn àkọ́sórí wa nínú ìwé Kíróníkù kejì orí ìkeje ẹsẹ̀ ìkẹrìnlá. Kíróníkù kejì orí ìkeje ẹsẹ̀ ìkẹrìnlá. Bí àwọn ènìyàn mi tí à ń pè mọ́ orúkọ mi bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Wàyí Bíbélì kíkà wa la mú nínú ìwé orin Dáfídì orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n títí dé ìkejìdínlọ́gbọ̀n. Orin Dáfídì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n dé ìkejìdínlọ́gbọ̀n. Gbogbo òpin ayé ni yóò rántí o, wọn ó sì yí padà sí Olúwa, àti gbogbo ìbátan orílẹ̀-èdè ni yóò wólẹ̀ sìn níwájú rẹ̀. Nítorí ìjọba ni ti Olúwa o, òun sì ni baálẹ̀ nínú àwọn orílẹ̀-èdè. Wàyí ẹ jẹ́ kí a gba àdúrà tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa lẹ́yìn fún orílẹ̀-èdè wa. Àdúrà àkọ́kọ́: bàbá mo dúpẹ́ fún ìbùkún rẹ lórí orílẹ̀-èdè mi, a sì dúpẹ́ nítorí o dáàbò bò wá. Àdúrà kejì: bàbá jọ̀wọ́ ró àwọn aṣíwájú orílẹ̀-èdè wa ní agbára, kí o sì fún wọn ní ọgbọ́n àti okun láti darí wa bí ó ti tọ́ àti bí ó ti yẹ ní gbogbo ìgbà. Àdúrà kẹta: Olúwa jọ̀wọ́ tú àṣírí àwọn aṣíwájú ìkà, kí o sì fà wọ́n tu ti gbòǹgbò kúrò ní ààyè wọn ní orúkọ Jésù. Má ṣe jẹ́ kí ènìyàn ìkà jẹ olórí ní ibì kan náà ní orílẹ̀-èdè wa mọ́ o. Àdúrà kẹrin: bàbá jọ̀wọ́ fún àwọn olódodo ènìyàn ní ìgboyà láti darí, gbé àwọn olódodo ènìyàn dìde kí ó sì fi ìgboyà gba ipò aṣíwájú ní orúkọ Jésù. Ìkarùn-ún: Olúwa jọ̀wọ́ jẹ́ kí àánú rẹ jọba lórí orílẹ̀-èdè mi. Má ṣe jẹ́ kí àjálù, ohun búburú tàbí àjàkálẹ̀ àrùn wáyé ní orúkọ Jésù. Ìkẹfà: bàbá jọ̀wọ́ jẹ́ kí orílẹ̀-èdè mi máa ṣe dáradára. Jẹ́ kí ọwọ́ wa kí ó kún fún ọ̀pọ̀ yanturu, kí ètò ìṣúná wa kí ó tẹ̀síwájú sí àwọn ilẹ̀kùn àǹfààní àti oríire fún wa. Jẹ́ kí ìyàngàn àti ìyàndópin ní gbogbo orílẹ̀-èdè mi ní orúkọ Jésù. Àmín. Ìkeje: bàbá jọ̀wọ́ jẹ́ kí àlàáfíà jọba láàárín àwa àti àwọn orílẹ̀-èdè tí ó yí wa ká ní orúkọ Jésù. Àdúrà kẹjọ: bàbá jọ̀wọ́ jẹ́ kí ìpinnu rẹ fún orílẹ̀-èdè mi kí ó wá sí ìmúṣẹ. Jẹ́ kí wọ́n wá sí ìmúṣẹ ní kíákíá ní orúkọ Jésù. Àdúrà ìkẹsàn-án: Olúwa jọ̀wọ́ ṣàánú wa o, kí o sì mú wa yí padà kúrò lọ́wọ́ ohun tí ó jọ mọ́ ìgbéraga àti ìwà aṣiwèrè tí ó lè pa wá run ní orílẹ̀-èdè wa ní orúkọ Jésù. Kókó àdúrà kẹwàá: Olúwa jọ̀wọ́ jẹ́ kí orílẹ̀-èdè wa kó wà lára àwọn orílẹ̀-èdè tó ga jùlọ ní àgbáyé. Jẹ́ kí ojú kí ó ti gbogbo àwọn tí ó fẹ́ pa orílẹ̀-èdè wa run, tí wọ́n sì fẹ́ fi ògo wa tọrẹ ní orúkọ Jésù. Àdúrà ìkọkànlá: Olúwa jọ̀wọ́ jẹ́ kí ìsọjí kí ó wà ní orílẹ̀-èdè mi o. Jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní wá ọ tọkàntọkàn ní orúkọ Jésù. Àdúrà ìkejìlá: àwọn kókó àdúrà rẹ fún orílẹ̀-èdè rẹ. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, a fi Nàìjíríà lé ọ lọ́wọ́ o. Òmìnira tí a ní, Olúwa má ṣe jẹ́ kó di òmìnira fún wa o. Ṣàánú fún wa kí o gbọ́ gbogbo àdúrà wa lórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọlọ́run yóò sì gbọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi.
ẹ máa bá mi like ẹ kẹ́ máa share kẹ́ máa comment káwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin o. A kú àyájọ́ ọjọ́ òmìnira. Happy Independence.